Eléjì rẹ̀ alájà Rúkàyà ọba ọmọ rèmí ṣọdún táyé lolú ọba ọmọ Eléjì rẹ̀. táyé lolú ọba ọmọ Eléjì rẹ̀ ọmọ Kẹ́hìndé ọba ọmọ Eléjì rẹ̀ alájà Rúkàyà ọba ọmọ rèmí ṣọdún táyé lolú ọba ọmọ Eléjì rẹ̀. táyé lolú èjì rẹ̀ òkú ọdún rẹ̀ o ọdún orógbó orógbó àgbo ẹni abíire o ìpẹ̀kun ẹwà wo lójú àrédè o ayáre lọ́dẹ ọkọ aya ọba ọba ọmọ tó tún wá jẹ́ aya ọba ọmọ Kẹ́hìndé èjì rẹ̀ táyé lolú èjì rẹ̀ ẹ̀yin méjèèjì ẹ kú ọdún lónìí o ọdún rẹ̀ ìkúnlẹ̀ ẹ̀rẹ̀ ni àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ lẹ́mọ̀ ṣe orí tó sọ yín dàgbà tọ́jọ́ kẹ́ẹ̀dógún kò ní jẹ́ ẹ̀kú ní rèwerèwe táyé lolú o èjìrẹ́ ara àtòkùn ọba ọmọ èjìrẹ́ abíayọ̀ àbí olùkó ọmọ Kẹ́hìndé èjìrẹ́ abíayọ̀ àbí olùkó ọba ọmọ nìyí o onínúure níbẹ̀dùn lọ́mọ wíníwíní lójú orogún èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀ ọ̀bẹ kìsì bẹ́kẹ́tẹ́ ẹbẹsẹ̀ méjèèjì bẹ́lẹ̀ elépo ẹdúnjọ bí ní bá bí bá jójójójó èjìrẹ́ ní bá bí bá yọ̀yọ̀yọ̀yọ̀yọ̀yọ̀yọ̀ táyé lolú ṣáájú o ọmọ Kẹ́hìndé lọ́sàgbà ní tẹ̀lé ẹ̀dùn agbórí igi réferéferéferéferéfe ẹ̀dùn bólóko ọ̀yà àgbàdo ẹ̀dùn bólóko ọ̀yà àgbàdo láti gbẹ́ ẹ̀dùn ti délé ayé kọjá lè rí lójú olóko ní tí mú tí ó jẹ ojú ní gbókè o ìrù ní ti ẹ̀mí táyé lolú èjì rẹ̀ o ayaba o ẹ bá ń ṣe kábíyèsí fọkàn táyé lolú o alájà Rúkàyà Táíwò ọba ọmọ bámi Adébáyọ̀ Ṣóbàjò ní Ìkòròdú ni wọ́n o ọmọ ìlúkú mẹ́dẹ́mẹ́dẹ́mẹ́dẹ́mẹ́dẹ́ ọmọ ìlúkú mẹ́dẹ́mẹ́dẹ́ ọmọ akénígbò kẹrù ó bára ọ̀nà ọmọ ṣàlẹ̀ jẹ̀jẹ̀ ni wọ́n kì wọ́n nílé àwọn bàbá tó bí ọlọ́mọ ẹ̀yin lọ́mọ ṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni òróbìnrin rí o bákẹ́dẹ̀rẹ́ aya yín bẹ́ẹ̀ nílé tọmọtọmọ èjìrẹ́ o táyé lolú o bí ogún bí ọgbọ̀n láya yín bẹ nílé ẹ̀yin ọmọ akénígbó kẹrù ó bá lọ́nà ọmọ arẹwà tó wà lókè ọ̀tá ọ̀nà bàbá yín ni mo gbóòrè o ọmọ alẹ́ rẹ mọ ségi ọmọ malẹ̀ àfẹ́lẹ́jà ọmọ ní ìwẹ̀ líkoro Ìkòròdú oríwù èèyàn máa wáyé má bá ti ṣẹ́ wá ọmọ Ìkòròdú ọ̀gá ọ̀gbọ́kórè ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́mẹ́dẹ́mẹ́dẹ́mẹ́dẹ́mẹ́dẹ́ ọmọ akénígbó kẹrù kó bá rọ̀nà òrìṣà Ìkòròdú ó pé méjì àfẹ́lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ àfẹ́lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ alájà Rúkàyà Táíwò ọba bá ń ké sí Kẹ́hìndé Káyọ̀dé Ṣóbàjò ẹ̀yìn ẹni abíire bíbíire ò ṣeé fowó rà nílé bàbá ẹ̀yìn ni ẹnì ṣólódò gbolú o Ìjẹ̀bú ẹ ṣé o tí ẹ bá wà gbé gàrí wá Ìjẹ̀bú ẹ ṣé tí ẹ bá wà gbé gàrí wá òyìnbó funfun kò lè bá wà gbé gàrí wá
fún o bàbá yín ní o ọmọ wa ẹ̀rí kẹ́rí ẹ máa múlẹ̀ ọmọ agbálẹ̀ rẹ́bùtì ọ̀sà o ọmọdé elédèjì tẹ́jì o ó ṣubú náà bù àgádà o ó fẹnu pé tolúbe kèé ṣe tòlè o kèé ṣe tàfọwọ́rá ohun ọmọ máa jẹ ni ayélolú o rúkàyà o ayọba onílọ́jọ́ ayọ̀ onílọ́jọ́ ẹ̀yẹ rẹ ọ̀pọ̀ ló wù kí wọ́n sọjọ́ bí táwọn ò lè ṣe táyélolú ó ṣe yóò ṣe púpọ̀ ọdún nílé ayé èjì rẹ má pé mo bá ọ lóye mo pè ọ lóko aláàjà ọmọ alájà sàríyù awáyé wá ṣe rere táyélolú èjì rẹ o aya aláàjì mùtáírù ọba aya wọn ní Ìjẹ̀bú ayé pé ọmọ ojú gbé èmi ràjò kó má bọ̀. kúrúkúrú máa máa ṣọmọ ojú gbé. kúrúkúrú máa máa ṣọmọ ojú gbé o. ọmọ nìkan jólùbá rẹ̀ o. ọmọ ojú gbé okú tọ́jú ọmọ ìlú kú mẹ́dẹ́mẹ́dẹ́ o. okú tọ́jú ìyá ọmọ gbọ́lá hàn ọmọ rẹ̀ okú tọ́jú Fúnmiláyọ̀ okú tọ́jú Fàwásì okú tọ́jú Zainabu Àyọ̀ká Táyélolú o ò ní fojú sunkún ọkọ àtàwọn ọmọ rẹ ọkọ ò ní fojú sunkún rẹ màmá Fúnmiláyọ̀ màmá Ọmọgbọ́láhàn màmá Fàwásì màmá Zainabu Àyọ̀ká kọ́mọ báńkì ọmọ Kẹ́hìndé Káyọ̀dé Ṣọ́bàjò ọkọ Olúrẹ̀mílẹ́kún Ṣọ́bàjò ọmọ wọn níjẹ̀bú gbó ọmọ Orímọlúsì Adòròkè o ọmọ Olúfọwọ́ rẹ̀ ṣe tẹ̀gẹ́ àkótá gidi bàbá Ọláládé o mọ bá ń kíyàwó rẹ̀ ọmọ Orímọlúsì ní ọmọ Adòròkè bàbá Bídèmí bàbá Joyce bàbá Delight ọ̀kan làwọn Táyélolú o èjì rẹ o ẹ mọ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba Táyélolú òrebi kan lọ́ọ̀rẹ́ ra aṣọ wá fún Kẹ́hìndé òrebi kankan lọ́ọ̀rẹ́ ra ìkòkò wá fún Táyélolú ẹ kú oríire ẹ dàgbà ẹ dògbò pẹ́pẹ́ lòun ṣe lá. ẹ̀yin ọmọ Adébáyọ̀ Ṣọ́bàjò ẹ̀yin ọmọ Aláàjà Sàríyù awáyé wá ṣe rere ẹ̀ níyàn kú ní rèwerèwe. Táyélolú ọba ọmọ ẹkẹlẹjì rẹ o. ọmọ Kẹ́hìndé ọba ọmọ ẹkẹlẹjì rẹ. Táyélolú ọba ọmọ ẹkẹlẹjì rẹ o. ọmọ Kẹ́hìndé ọba ọmọ ẹkẹlẹjì rẹ. àṣeyí ṣàmọ́dún. àṣeyí ṣàmọ́dún o. bíbí rẹ ò ṣe fowó rà. àṣeyí ṣàmọ́dún o. Táyélolú okú ọdún okú ẹ̀rọ ní okú ẹ̀yẹ òní àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ lọ́mọ ṣe ọmọ 1st of March màmá Oriki ayọ̀ bá ń kalẹ̀ ewé bíi ní kìọ́ mo ní àṣeyí ṣàmọ́dún o.